ẹ bá mi ká lọ àṣírí ọjọ́ ìbí Solution TV ló ń sọ̀rọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ nípa alákọ̀ọ́kọ́ tó bá ti dọ́dọ̀ yìí dákun bá mi share sí èèyàn ogún. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹni tó bá ní ara gbígbóná tí ara yẹn kàn ń gbóná tí ó wá jẹ́ pé ara gbígbóná kò wá mọ́ lónìí nìkan ó tún ń ran ẹlòmíì tí ń ran ẹlòmíì. Àbẹ́ni tó bá ní egbò tí egbò ní kòkòrò ara tó yẹ pé ó ń ran èèyàn kòkòrò kan àti tó yẹ pé wọ́n pè ní tìta gbàmí àmọ́ yọjú gbàmí ẹ̀ sì yọjú gbàmí tó bá yọjú sára ẹlòmíì yóò mọ̀ fẹ́ ń gbọ́ ara rẹ̀ tó mọ́ lágbára gidi gan. Kí ni wọ́n fi ń tọ́jú àìsàn yìí? Òun tún lágbára ju náà run lọ. Kíní yìí àdẹ̀mọ́ wúlò fún ẹni tó bá ní èélá alápàádì. Wọ́n gbé kíní kan ní èélá alápàádì. Ọṣẹ yìí Ọlọ́run fi àlùbáríkà sí tó bá lè bá mi ṣe kó fi tọ́jú ara rẹ̀. Ọlọ́run bá ní foríjìn bàbá tó yọ̀ǹda nǹkan ní fún wa. Bismillah kul huwallahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ewé yìí là ń pè ní ìjàn oníkókó. Ìjàn oníkókó. Ẹ lọ bá mi wá. Ẹ ti rí gbogbo ara rẹ̀ tó ṣe tó òun náà ń pè ní ìjàn oníkókó. Ẹ ti rí ṣé ẹ ti rí kíní ara rẹ̀ náà kíá ẹ ti rí ìjàn oníkókó náà. Tẹ́ bá ti wá ẹ lọ já ewé yìí kò níye. Ẹ wá lọ bá mi já ewé ewúro náà kò níye. Ewé ewúro náà kò níye. Dákun bá mi share tó bá ti ń dọ́dọ̀. Nọ́mbà mi ò yí padà 07033449598. Ẹ wá bá mi gún méjèèjì papọ̀. Tẹ́ bá ti gún papọ̀ ẹ gún mọ́ ọṣẹ kí onítọ̀ mọ́ pò sùúrù kọ́ máa mú kó dẹ̀ máa fi para pẹ̀lú bí cream pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo tó bá ṣe ní àìsàn yìí tí ó yà dànù èyí tí ó bì dànù pẹ̀lú ògo Ọlọ́run yóò lọ. Ẹ bá mi já ewé yìí tẹ́ bá ti já ẹ gún pẹ̀lú ewé ewúro ó di méjì ẹ wá fi ọṣẹ ẹ fi kún ẹ fi ọṣẹ kó ó di mẹ́ta. Bẹ́ẹ̀ sì wá mọ̀ lónìí ẹ ra bu díẹ̀ ẹ ra kìnnú omi ẹ máa kó sùúrù rẹ̀ ẹ máa gbé mu ẹ tún wá bu díẹ̀ sínú omi ẹ fù sọ́wọ́ àbí kẹ́ bù sọ́wọ́ kẹ́ fi omi sọ́wọ́ ẹ wá máa fi rárá bí ìgbà tẹ́ fi cream rárá pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni àìsàn ẹni ìgbóná tó wà lára ń tọ̀ àbí ẹni kòkòrò tó lè jẹ́ pé kòkòrò tí ń ràn tó wà lára ń tọ̀ yóò yà dànù yóò bì dànù pẹ̀lú ògo Ọlọ́run inshallah gbàdúrà ìtàlá. Àṣírí ọjọ́ ìbí Solution TV ló ń sọ̀rọ̀. You're welcome. The more you share, the more you get.